What it is? Owuwo lélẹ̀gbẹ́. Àkàrà eégún lélẹ̀gbẹ́. Owuwo lórí lélẹ̀gbẹ́. Àkàrà eégún lélẹ̀gbẹ́. Àkàrà eégún làgúngbédé. Lọ́mọdé lágbà ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n. Látọwọ́ ẹni tàn ojú ẹlẹ̀. Ó ní ẹ̀dákun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n. Egúngún fọ́ọ̀fọ̀ ó tún ti dé. Owuwo lórí ó ta lẹ́nu. Ẹ má bọ́ jẹ̀jẹ̀ tọ́ jẹ̀ṣe. Egúngún lẹ́bi tako nílẹ̀yìn. Òrìṣà jòrìṣà lọ, egúngún jẹ egúngún lọ. Owuwo lélẹ̀gbẹ́. Àkàrà eégún lélẹ̀gbẹ́. Owuwo lórí lélẹ̀gbẹ́. Àkàrà eégún lélẹ̀gbẹ́. Ẹ wò ya Àkànjí abiyamọ. Ó bímọ mẹ́sàn-án, ó bí mẹ́jọ dájọ́. Ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí, ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. Ọjọ́ kan Àkànjí o kò gbọ́dọ̀ run, ọmọ ayé ni Àkànjí. Àkànjí o kò gbọ́dọ̀ run, Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ìyá wa mò ń fi ilẹ̀ ìyàwó kí ló ṣe ní. Lágùntò tó bá mi rákànjí. Ẹ̀gbọ́n Àkànjí. Mi tí ì rí wọn ilé mi rárá ò ní tẹ̀ tí ì rí wọn ilé mi. Kí ló ṣe wọ́n? Ìrákànjí. Ìyá wa lọ́wọ́ fún yín. Àkànjí. Àkànjí. Àkànjí o. Jagunjagun ló ti yà yìí. Ọmọ náà sọ pé ọ̀rọ̀ mi gbígbà. Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Kí ló pe ó kọ rẹ̀? Àkànjí ni bàbá. Àkànjí. Bẹ́ẹ̀. Yóò mọ yọ̀ lẹ́nu pọ̀ bára rẹ̀ lọ́dọ̀ mi ní. Bẹ́ẹ̀ ni bàbá, ó yà mí lẹ́nu. Àwọn tó ní ayé ni wọ́n fi mí ṣe gàárì tírà rẹ̀. Èmi lọ nínú oko mo lọ lè wá nǹkan kan ni. Mo bá bá ọ nílẹ̀ tó ti kú, mo ti gbẹ́mí mi. Mo wá ní ọmọ ọwọ́ kan ò ní kú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ kan ò ní kú lójú ẹsẹ̀. Pírí lolongo jí ẹnìkan ìbò lókùnrin ẹyẹ lórí ìtẹ́, mo sì jí ọ. Bẹ́ẹ̀ ni mo fi mọ wá ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni bàbá, bí mo ṣe débí ó yà mí lẹ́nu. Ohun tèmi kọ́ rí mọ̀ ni pé àwọn géńdé mẹ́rin ni wọ́n ń lé mi bàbá. Ohun tí mo rí mọ̀ nù. Ọ̀gbọ́n bọ́ọ̀lù ìwọ tó ti kú ó ti kú tẹ̀sí ńgbà ara rẹ̀ ti wá yá báyìí tó ti gbádùn ọ wà máa lọ ṣùgbọ́n ṣọ́ra rẹ o àwọn géńdé tó ní ẹni lé ọmọ gbọ̀nà bíi tí wọ́n ti lé ọmọ o. Bàbá mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kan fún mi bàbá, ẹ má jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n sì wà ní àyìn náà tí gbogbo rògbòdìyàn yẹn tí ó fi lọ. Ẹ dákun ẹ gbà mí mọ́mọ́ tó bàbá. Ọ̀gbọ́n bọ́ọ̀lù ọ̀dà james john béèrè kan nígbà tó ní kémi ó kí n mú ọ sí àyìn tí n ò sì mẹyẹ tó sú ọ bọ́n tó ní ọ tí wọ́n bá wá ń wọ́ ọ káàkiri tí wọ́n wá dọ́dọ̀ mí ní àyìn tí wọ́n bọ̀ kí wọ́n ó pè mí. Wọ́n máa pè é gbọ́mọgbọ́mọ. Sọ̀dà kí wọ́n sì máa pẹ̀lú mi gbọ́mọgbọ́mọ. Wọ́n lè pè é gbọ́mọgbọ́mọ bàbá. Ọ̀dà yín máa ronú sọ̀rọ̀ rẹ̀. Òrìṣà jòrìṣà lọ, egúngún jẹ egúngún lọ. Owuwo. Ṣé mo rọra o? Mo rọra o. Adigun délé tó. Bàbá o! Bàbá o! Bàbá! Bàbá o! Bàbá! Fáfúnkẹ́. Etí ṣe. Bàbá ẹ wo. Kí ló ń? Orílẹ̀ yọ Fáfúnkẹ́ o. Kójú tó dé mo ti ń gbé bọ̀ ọ̀dọ̀ mi lòjó ká mọ́. Fáfúnkẹ́ àti igi ni o. Ìjì ẹ wẹ́wẹ́. Ìjì ń ṣe ló ń gbé Fáfúnkẹ́ báyìí tí ń ṣe fìrì. Tí ń ṣe fìrì mo náà Elédùà bàbá. Fáfúnkẹ́ ǹdẹ òkìkà kí dùbúlẹ̀ kó kú. Ìtàkùn ọ̀run àgbẹ̀ ní gbàgbé dìde bàbá ti gbọ́ tó bá yẹ àfìdí ẹ̀ tilẹ̀. Ǹdẹ́lẹ̀. Ẹ ṣe bàbá. Kété tó jò súlẹ̀ mi náà ti ń wá kí. Iṣẹ́ mo sì rán lọ́dọ̀ ọ̀rẹ́ mi alágbẹ̀dẹ kọ́ lọ́ọ́ bá gbẹ̀rù kọ́ wá.
bàbá. a ní irú ẹ̀ gbá o. àṣẹ o. nǹkan kan ò ní sẹ̀mí rẹ o. àṣẹ o bàbá. o ṣe mo dúpẹ́ o. ẹ ṣeun bàbá o. ìyàwó ẹ ń kọ́. àlàáfíà ló wà bàbá. o ṣe wọn kárí o. ẹ ṣeun o ọpẹ́lọpẹ́ yín náà lára ẹsẹ̀ yóò máa ti lọ o. ọkùnrin eré ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà. ó wúwo lórí ó ta lẹ́nu ẹ má bọ jẹjẹ tọjẹ ṣe egungun lẹbi tàpó nílẹ̀yìn òrìṣà jòrìṣà lọ egungun jọ egungun lọ. ó wúwo lélẹ̀ gbé àkàrà egun lélẹ̀ gbé. ọ̀rẹ́ mi ara ẹni Àjọkẹ́ àsìkò palẹ̀ mọ́ àbúrò ẹ̀bẹ̀ mi sí lídùn àní pé kó dégun lákọ̀ọ́bí ara ní òtún gbégbé orókè lọ́tẹ̀ yìí. ọ̀rẹ́ mi ó tún ń lọ ni bí lákọ̀ọ́bí ara bá ṣì ń bẹ láyé eégún rẹ̀ ni ó sì pò kíní. àṣẹ ohun tó tẹ̀ mọ́ wá ń wù mí ni pé kó jẹ́ pé mi náà wá láti ìdílé eléégún. ọ̀rẹ́ mi sí òtòtò olè ni wọ́n náà nǹkan táwọn ọmọ ń lò táwọn ọmọ ń lò kàrí lópin àwọn ọmọ. ìyá kan di ibo lẹ́gbọ́n mi wá nígbà láti ọmọ tí mo ti dé wá ìyá kan di. Àkànjí ni mo wá. èmi ọ̀rá kàn jí kódà mo ti débì ó ti ṣe díẹ̀ sákànjí wá jábẹ́rẹ́ ẹ̀gbọ́n mi yóò wálé. Látàná mo ti ń wá Àkànjí káàkiri Àkànjí ti ẹ̀jọ́ ọmọ líle jù bẹ́ẹ̀ lọ kò ṣe kọ́ mọ́ wálé wá sùn. ó lè tẹ̀ láwọn ọ̀rẹ́ rẹ̀ lóko wájú ẹ̀gbọ́n mi ẹ mọ́ para yín torí àkànjí ọ̀ wálé. Àkànjí ẹ mọ́ para yín yóò tó dé. Àkànjí wọlé kí n wọnú dé. Àkànjí. sákànjí náà wàá dé gẹ́gẹ́ bí ọmọ gidi téèyàn ọmọ pọ́nlé tó ọmọ tó jẹ́ pọ́n fi ń ṣépè fọmọ. èmi rí yín náà o. ó tán bí ó tán ó tán ó tán bí ó tán. epo ò ní fún ẹ̀yìn ní fún ajọ́ mo ti rí ọmọ yín pẹ̀lú ọkọ mi lọ́kọ mi ò ti sunlé mọ́ wọ́n bá sun níbẹ̀ yọ̀rọ̀ gbọ́njọ́ wọlé yọ̀rọ̀ gbọ́n máa sọ̀kan báyìí ó bóde bí ṣe ń bóde ní wọlé ní bóde ní wọlé bàbá ẹ bá mi kìlọ̀ fọ́mọ yín mi tí ó ti gbọ́ bàbá tí ẹ bá jẹ bẹ́ẹ̀ bàbá aṣọ àpọ́nlé yín lọ́wọ́ kan ní ìyà torí bẹ̀rẹ̀ mọ̀ ní àpọ́nlé jù bá wọn lọ ẹ kìlọ̀ fọ́mọ yín bàbá bàbá mo tún ké sílẹ̀ kan sí ẹ bá ń kìlọ̀ fọ́mọ yín ẹ tẹ̀yìn àtẹ̀yìn àpamọ́ yín ìlú. ọmọkùnrin ṣe ń pè ń Gàlíù tí mo kọ ni ó ní ó gbàgbé ìwà rere ló bá ń sọ pé o kò lórí ọkọ ìyàwó ó gbàgbé ìwà rere ìgbà obìnrin bá sọ wa nù tán á sọ pé ọkọ ò fẹ́ràn òun ó gbàgbé wa olórí ibú ọwọ́ rẹ̀ tó o bá ṣe dáadáa ó dàbí ògbódì ẹni téèyàn rí lọ́jà tó lọ rà tó bá yógún tó pogún tọ́jọ́ pọ̀ tó pọ̀gbọ̀n tó ní nǹkan ọ̀rà ọmọ àlẹ́ ọrùn ẹ̀bí ọrùn àti òru. bàbá àwẹ̀lẹ̀. ìyá rẹ̀. bàbá àwẹ̀lẹ̀ ṣé kìí ṣe pé àwẹ̀lẹ̀ ń bójú wa jẹ́ kiri rẹ̀ àbúrò ní gbogbo kàtìkàtì kó wọn gbọ́ kọlọ́kọ̀ kiri abúlé kí ló dé. sọmọ yìí bá ń pọ ọmọ rẹ nínú ilé ọmọ tí wọ́n fi fún mi bá náà. kò dáa elédùn àní sọmọ. ó sórí ẹni tí ò bá dúró ẹni kò níjọ́ tó ti wọnú ìyá rẹ̀ yín rẹ̀ ló fi ní ọmọ ọbọ ó wá tó wọ́n ní ẹ má bá bímọ kó yọ̀ fọ́ lọ́mọ ọwọ́ ní tẹ̀lé kan sukulubi ọmọ ilé músé ó dàbí ẹrù orò. òtàjẹ́ ń gbé méjì obìnrin òde ní kó tó mú òtàṣẹ́ fi wá ti múnú ro gba òpònú ẹ̀dẹ̀rìn abọ́ gàánù. ìyá yìí pọ̀ gbogbo àwọn ẹgbẹ́ mi káàjọ ṣèlú wọ́n ti dolówó wọ́n ti dọ̀rọ̀ ìlú kọ́sù ní ìyá tó ṣe káàkiri ìdí ìdémi náà fi mú nǹkan tó ìlú ìdè wa báyìí gbogbo tí mo bá dọ̀dọ̀ yín ọ̀rọ̀ bí àdáyọ torí pé mo ti gbọ́ òyìn wọ́n ní òkú ọjọ́ kẹta ẹ̀ ń jì kódà òkú tó jẹ́ pé ó ti kú bí oṣù kan ẹ̀ ń jì wọ́n fọ́ ọ̀rọ̀ tèmi sọ mo kò bá ti lóore ọ̀rọ̀ nígbà yẹn. ṣé wàá fẹ́ kí n ṣe fún ọkọ? àṣẹṣó pẹ̀pẹ̀. ìwọ fẹ́ ṣẹ́ṣó? bẹ́ẹ̀ ni bàbá. ìwọ kí lọ́jọ́ orí rẹ tó fẹ́ ṣẹ́ṣó oṣù
kò sí ní tó sẹ́ lówó oṣó tàjẹ́ òní béèrè wò èṣù lọ fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ bó bá sì ti kan lẹ̀kùn èṣù ó sì bó bá sì ti sí lẹ̀kùn ọ̀tán tí ẹ bá ọ̀nà ọjọ́ orí rẹ̀ dàtọ̀ fẹ́ sẹ́sùn. ìsáfẹ́ sẹ́sùn ìṣẹ́ ọ̀rẹ́ mi kan ní ó ju èrè fún ọ lọ bá tó o bá ti dọ́dọ̀ ẹ̀ sáà sọ pé mi ò ní ọ wá ìwọ́n má sọ fún pọ́ fẹ́ sẹ́sùn sọ fún oògùn owó tó fẹ́ ṣe ọgbọ́n. ọ̀dárí ológbòsí ogun àrá wá ọkọ̀ takuntakun. nínú owó nǹkan bí àrà labalábá ni ní aláṣọ àràbà rẹ̀ bá ní ọwọ́ tó tó bá yàrá mi ọdún ìbá nìyẹn sọ́sì bá àrà mi ọdún ìjọba lára nílé aláàrà. ẹsìn ẹwù báyọ̀ ọkọ̀ ló rán mi sí yìí ọpẹ kí n kí yín fún ti ọdún tẹ̀sí darí ọpẹ ẹ̀kú ọdún ẹ̀kú yèrè ọpẹ ẹ̀ ń ṣèmí lágbára ìlédùá nínú owó nínú ọlá o ọ ní gbogbo ohun mèremère yọmọ lékún lẹ́yìn ni inú wa dùn. ṣé ojú ọdún tí ń bọ̀ sí ọmọ tuntun ní kìí ṣàtúntò àti kékeré báyìí làwọn ti wà ní ojú àtàwọn olóyè oògùn ní tí wọ́n máa kọ fíìmù nígbà mo wà ní. bóun náà ti kọ́. wọ́n ní kò ìdàgbà tó ti rẹ̀ fún ọmọ yàdó olú ẹ̀jẹ̀ ń tọ́jú àbúrò àti kòkòrò. wọ́n ní kò ìdàgbà tó fi ń rẹ̀ fún ọmọ yàdó olú ẹ̀ bá ń tọ́jú àbúrò. ìbí náà wà dáa pé àtòrí ọ̀jẹ̀ dákun mọ́nà ní ọmọ yàdó olú àbẹ̀ ọ̀dán mú wà àbẹ̀ ọ̀dán mú wà. bẹ́ẹ̀ tí ẹ rí bàbá bẹ́ẹ̀ tí ẹ rí ẹ̀sìn ẹ̀wù inú gbogbo wa dùn gidi gan ni ṣé wá rí nítorí wàá jẹ́ ìyàlẹ́nu fún mi lọ́jọ́ náà ni pé báwọn ọmọ yìí ti bọ́ ti ń pinnu lọ́jọ́ òun wọ́n wà lérò rẹ̀ ó jẹ́ ìyàlẹ́nu fún mi o àgbà tí wọ́n já náà bọ́ sókè ojú ọ̀rá ṣe mí o. ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kọ̀ọ̀kan ilé wọn ti bá bẹ́ẹ̀ mi ṣe bá nù ilé tí mo fi ń hàn mọ́ mi àánú òfin hàn mọ́ ọmọ wọn torí ó ṣàtà bá ń ṣe táàpì bí ẹ̀hún lé ní. tó èkú rẹ̀ pẹ́pẹ́ hàn fi bẹ́ẹ̀ ni. ìyá bá ń sọ fún bàbá torí pé àbàbà mi wọ́n ní ẹbí ní sọmọ nínú òwe ní sọmọ lọ́kà ẹ má pè mí pa ní sẹ́ni òbí náà mọ ọba ní oṣù ayé òní pè é wà àti ayé òní pè é àṣẹ káàdì ṣé wọ́n bá kàwá ká kú o. àkàtú pé ń bẹ lọ́dẹ̀ ẹ pé wọn kò wá. ọmọ ìdá ẹ̀yin ọ̀rẹ́ mi àjọba ara wa ṣe pẹ́. Sọ̀rí tí ìbáṣe kan tí mo ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi bàbá mi lè bínú sí mi mọ́ bínú. Àwẹ̀lé bó ní sì wá bínú sí o olóore mi ni bàbá rẹ Àwẹ̀lé wo Àwẹ̀lé nǹkan kan mà ní kan mí lómi inú Àwẹ̀lé mo sì fẹ́ kó là mí lóye dákun nígbà tí à ń ṣe ọdún eégún wa bí wọ́n ṣe ń da ìbọn bo bàbá bẹ́ẹ̀ ni bàbá ń ta tù bí bàbá ṣe ń yí padà ló ń di ẹkùn bẹ́ẹ̀ ni wọ́n ń di kìnìún àmọ́ Àwẹ̀lé kò wá yé mi. Ṣé orí bàbá mi? Àkànjí bàbá mi lákọ bí àrá ọkùnrin ogun Àkànjí má jẹ́ ń tàn ọ́ bàbá mi láwọ̀ tẹ́lẹ̀ kan tí bàbá mi bá lè gbé e wò bó ní tòun lóògùn bí àrùn ni kò lè ràn bàbá mi. Bàbá rẹ láwọ̀ tẹ́lẹ̀. Àwọ̀ tẹ́lẹ̀. Kò lè ràn bàbá mi o. Wo Àkànjí já wọnú odò já lọ rèé wẹ̀. Ká wọnú odò. Já lọ. àwọn ọmọ wa.
bàbá rẹ kí ló ń pè wọ́n ní ìjàgùnmọ̀ kan rìn ìdí ọ̀sán ẹni abíire èrè ìrù kí lẹ́yìn ṣe ń ta káàfin ìwò yìí. bàbá ẹni mo ní kó tẹ̀lé mi lọ́jọ́ alẹ́ kí ni mo gbé ta ni ẹ dákun. ẹ wàá mọ̀ pé lẹ́ẹ̀ ti ṣú. kí ni ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. kò sí ọ̀kan. ọ̀dọ̀ lójú lẹ́wọ̀n ń fa lẹ́rìn ẹ wàá máa bọ̀ ẹ wàá máa yọ̀dí. bàbá àyọ̀dí. mo lẹ́yìn yọ̀dí. àyọ̀dí. ń gbọ́ ẹ yọ̀dí àbẹ́ yọ̀dí. ẹ yọ nǹkan kan. àyọ̀ kókó bàbá mi. olóore mi ní bàbá ilé ìṣerú ẹ̀ ilé ìṣerú tó jọba òun. ebó lẹ́yìn yọ̀dí. àyọ̀. ọ̀yà náà. ọwọ akásọ rẹ sókè ọwọ ayọ gidi ń jáde ẹ mọ gbọ́ ọyà ká ẹkùn rẹ sókè ọwọ àtọ ọbọnú ṣòkòtò rẹ ọwọ ayọ kíní ń jáde ó fi lé mi lọ́wọ́ ìwà fi ha ògiri ìwà tó bá ti sìn tó bá ti sìn. bàbá mi ẹ dákun ẹ má jẹ́ ó yọ. kọ́mọ yọ nǹkan ti yín kọ kọ́mọ yọ àjẹpẹ́ ẹ yọ̀dí. Dìde ẹ wọlé lọ. Mẹ́sàn-án ájú yóò máa wọ̀ látẹ̀yìn. Yóò máa owó sí lọ. Kéèyàn bá ti kékeré pé ta àdúgbò, wọ́n bá dàgbà tán yóò máa gbé bọ́ọ̀lù. Ọmọ òde òde, wọ́n ṣòro fojú, wọ́n lè máa gbọ̀. Látọwọ́ ẹni tán ojú. Ayé yà. Fún ẹ̀fẹ̀ ìkọgbọ́n, egungun bá ò fọ̀, ó tún ti dé. Olórí ó ta lẹ́nu ẹ má bọ jẹjẹ ẹ̀tọ́ jẹ̀ṣe egungun lẹ́bi tàpọ̀ nílẹ̀ òrìṣà jòrìṣà lọ egungun jẹ egungun lọ. Owúwo owúwo lè gbé àkàrà egun lè gbé. Kọ́mi nílò lè wá ń lọ yìí o ẹ lọ rí ẹ bọ̀ rí ẹ dákun tíwúrẹ́ bá lọ yóò padà wálé o bágùtàn bá jẹ lọ yóò padà wálé o ẹ má jẹ́ kí ìrìn yín kó dàbí tẹlẹ́dẹ̀ tó jàjẹ ẹ̀wẹ̀ yín o. kò ní í dàbẹ́. ẹ lọ rí ẹ bọ̀ rí o ẹ wá ní dàbí ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi ẹ ní dàbí kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò ẹ lọ rí ẹ bọ̀ rí o. bàbá mi ẹ jẹ́ ìtẹ̀lé bàbá mi. Àkànjì èwo ni báàrí ìyá àfọmọkẹwé. ọmọ mi ò gbọ́ Yorùbá dáadáa èmi ò ní bàṣà Yorùbá nínú jẹ́ o èmi ò ní bàṣà Yorùbá nínú jẹ́ ohun tá a ní ṣe bí yẹn wúwá lásà òyìnbó fi ń gòkè lọ èmi ò ní bàṣà mọ̀mọ́ ara tá à ń sọ máa kọ́ Yorùbá dáadáa mo ti gbọ́ wọ́n ní báàrí ìyá àfọmọkówó kí mo pè é. báàrí ìyá àfọmọkówó mo ti wá ń lọ torí wọ́n mú mi lọ́wọ́ ni mo bọ́ bó tó wọ́n mú mi lẹ́sẹ̀ ni mo gbèrò àjòkà tí wọ́n mú mi lè yí èmi ọmọ bẹ̀ adífá fún Ọ̀rúnmìlà nígbà tí ọ̀kànlélúgba arúnmọlẹ̀ mú lọ sẹ́kù lè wí ó ní ẹ̀rí fárára kí wọ́n fẹnu yọ̀ wípé mi ẹnu yọ̀ ó ní ẹ̀rí fájèrò kájèrò ọwọ́ ẹnu yọ̀ wípé mi ó ní ẹnu yọ̀ ó ní ẹ̀rí fún ọ̀rọ̀ gún un lé ìlà kọ́fẹ́nu yọ̀ wípé mi àtọkùnrin àtobìnrin ẹnu yẹ̀ ni ẹ fi wípé mi o. Àkànjí níbo ìwọ lọ kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí Àkànjí níbo ló ń lójú rẹ kọ rẹ lọ́wọ́ pọ̀
Àkànjí ọmọ mi dá mi lóhùn. Ìyá mi ẹ̀gbin kan ló ta lẹ́yìn. Ẹ̀gbin. Mo sì fẹ́ lọ kọ ẹ̀gbin náà. Àkànjí irú ẹ̀gbin wo wá ni kí ni tó fẹ́ gbé kí ni tó ṣẹlẹ̀. Ìyá mi ti báyìí kẹ́ni bó dá mi fẹ́ fáyìn kẹ́ ó sì wò sùsù ó sì gbé mi Àkànjí létí. ṣé ìwọ náà obìnrin gbọ́ ọ létí ọlọ́ọ̀fẹ́ lọ gbẹ̀san ìtọ́ wa fẹ́ fi gbẹ̀san tó o mú lọ́ọ́dà. nílò ló tó mi padà níyà mi. ìwọ àjàgídíjàgan tó ń wù yìí kò lè jí orobìnrin fi ọ ò lè róbìnrin kan pàtó tí ó fi ọ sínú ilé báyìí tó o bá lọ fi wá àjàgídíjàgan tó ń wù náà tó ń dojú tèmi ìyá rẹ gan tó fi ilẹ̀ ó rò bí n gbé sílé sórí bó ṣe wà yìí tó bá tásìkò ṣùṣù fúru ọ̀la. kẹ́sì máa mú mo ṣe wọlé nu mo wá mú nǹkan tí n fi kọ̀yà fáyín kẹ́ni tí màá fi kódà ẹ wò yá mi. Àkànjí ìwọ kọ́ ló gbèjà ara rẹ wò mí Àkànjí sí báyìí. kì í ṣe báyìí. sí báyìí. ó dà yá mi ẹ wọlé lọ. Àkànjí mo mọ orú ọmọ tó ń ṣe. lóòótọ́ odò tó bá gbégi ní gbùngbùn ò ní farare sàn. mo ti sọ fún wọn àwọn aráàlú ìlú péjú ẹni ẹ pé fálólè tí ẹ ń pọ̀ pẹ̀lẹ́ lọ́lẹ̀ wọ́n wọ̀run yànyàn bí ẹni pé wọn ò ní kú mọ́. má bínú tí ẹ wo tèmi sọ ọmọ wípé ọ̀rẹ́ ẹni nímú ní kó bàtà ọ̀tẹ́ ẹni èmi gbé fákàrídà ọmọ babaláwo
ọ̀sán pẹ̀lẹ́ bí ọtí tọ̀run bọ̀ wálé ayé ọmọ agbọ́sẹ̀sẹ̀ fàyẹlé mọ gbẹ́kùlé mọmọ iye odù tó wù láàrin ẹ̀dẹ̀ mọ gbọ́ fàtìbìtì rán forí mi bùn mí jẹ́ ń lọ rèé sọ fún ọ lẹ́ẹ̀kan sí i dákun ọ̀yà máa lọ nígbónígbó làgbóhùn àsokodiro ojúmọ́ òní mọ́kákìtàn ọmọ gbà tiẹ̀ bẹ́ẹ̀ wú bá ti sẹ́ńsà ìgbónímórílé ọ̀yà àfihàn ọ̀kárí ọ̀kárí. àwọn aráàlú péjú ní ṣe báyìí ìjì líle yìí kò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ mo sì kìlọ̀ fún un báyé bá kọ̀ tí ò ládùúgbò mọ́ àìmọ̀ wá wo àwọn àgbàlagbà bẹ̀ ni wọn àjálù wo ló fẹ́ máa ṣẹlẹ̀ nínú ìlú yìí. ẹwà ìfínipé ní àfihàn pèjẹ tí márùn ọkọ bá sábà tẹwọ ìgbọ kí ló kọ tiẹ̀ lábọ ọmú ọmọ ta ni ọ ò lẹ́kọ̀ọ́ ni bọ́ọ̀ bá dóye ẹranko létí ìbojú dọdẹ ìyàwó kúnlẹ̀ ìyàwó kejì kúnlẹ̀ ọmọ kúnlẹ̀ ìwọ wà lóòrùn ó kí ló kọ rẹ lábọ ọmú tá ìyá rẹ wọn tọ bá délé jẹ wọn fún ìyá rẹ bọ́ọ̀ bá délé wọn ìyá rẹ sọ fún ìyá rẹ ọbẹ ní ọ kọkọ ńlá dáadáa kúrò ní àyè orí bí ejò olú ọmọ àlè gbogbo ṣe ní hangahangan ẹwọ ẹjẹ ń sọ fún yín ti yín o ṣé àrí ẹyin tájà fi ń bọ́ ọmọ rẹ̀ ṣe ìlàjà fi bù jẹ o mò ń bi yín ní èsì ẹ̀ dá mi lóhùn ibo lẹ́tọ́ agbára mi wà. ọmọ tí ó wà bàbá rí mọ sọ lẹ́ẹ̀kan àlọ́ àkejì ni mo tún fẹ́ sọ yìí ẹjẹ ń gbọ́rọ̀ o ibo lẹ́tọ́ agbára mi wà ṣé tí ń dùn yín ni. mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé sẹ́kọ̀ aláwọ̀ lù arìnrìn oyè wọjà ẹlẹ́dàá mi ló dá mi tẹrú tọmọ ní àtẹwé àtàgbà ní ìjọ mọ́jọ ìjọ tí kú bá wọ̀ lọ́jọ́ náà gírígírí ní èmú ní tí ẹyẹ tó agbára nù. bọ́lẹ̀ mi àgbẹ̀ àwọn kọ́ la gbé àwọn kọ́ bọ́lẹ̀ mi. ọkùnrin tí ń gbọ́dọ̀ wà ní ìdá. ẹ rà kàn yìí oye mi bọ̀ sórí ẹni tó bá màdé àti bí olùdàgbé ní màtí lọ rẹ ọmọ rìn rẹ ìwọ rẹ lẹ máa pa kúbẹkúbẹ ń bọ làkànjú wà. àtọ́jọ́ tẹ̀ ti kúrò nínú ọjọ́ kejì náà ni mo ti lákànjú jẹ́ ní ẹdíjú mo ní ẹdíjú mọ́jà díjú mọ́lẹ̀ mi mọ́jà díjú ẹdíjú bàbá àwọn ẹ̀dẹ́ mọ́mọ́ tó lè mo ní jẹ́ ẹdíjú ọdẹ ẹranjú. mo ní ẹdíjú ẹlẹ́ẹ̀dí mo ní ẹranjú ẹlẹ́ẹ̀dí owó lẹ́sẹ̀ ń bẹ̀ ọdẹ ẹ̀dọ̀ bá lẹ̀. ẹni aṣọ agbára ló fi ṣagbára ẹ wá sí mo ní ẹni tí ẹlẹ́ẹ̀dì di ọyẹ ẹkùn rẹ mo ṣe kọ́kọ́ wò ó ẹkùn rẹ mo ṣe wò ó. wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yín tájá fi ń bọ́ ọmọ rẹ̀ ṣe òun lájá fi gé jẹ èmi fúnra ara mi panibọ́ fún alágogo lékuléku abẹ́yìn àrò gélémọ̀ àgbẹ̀ ìtẹ́lẹ̀ ẹ̀kọ́ ajá aborí kókó èmi ẹkùn abikàkà lájà èmi fúnra ara mi ọ̀dárí ológbòso ògùn làyà èmi àrà wà tó di ìpele mọ́ tí n bá ṣe báyìí ara ni tí n bá ṣe báyìí ara ni tí n bá nà sọ̀kan báyìí ara ni ẹ tí ì mọ nǹkan o gbogbo yín ẹ dáná o. bó jẹjẹ tọjẹ ṣe egúngún lẹbi sàpò nílẹ̀ òrìṣà jòrìṣà lọ egúngún jẹ egúngún lọ. Àlàní bó bá ní bákan náà mọ pẹ́ o bó o bá ti débi tọ̀nà tó jẹun tán tètè mọ súré tètè bọ̀ wá bá mi ní o. Àlàbí ṣé bẹ́ẹ̀ mi mo sọ fún ọ pé kò ní sùn ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀. kí ló dé èmọ́ ti wọ̀lú. ojú méjèèjì ojú méjèèjì kò fi rákọ̀yìn tó wọlé. Àkànjí ti wọ̀lú.
Sàrìbá fọ́. Àkànjí wò lè. Ṣé ẹ níbi tọ́rọ̀ yìí gbégbé yìí? Kọjú má dìbí ni o. Gbogbo ara ló gbẹ. Ẹ wọ èmi sáfọ́ lù yìí. Kódà mo jẹ tí ó fẹ́ yan. Wọ́n bí yá. Ẹ sáàbì. Ẹ sáàbì. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ara màmá mi balẹ̀. Ṣé mi wí fún yín ni? Mo lè dá lọ sọ pé alàgbà Àkànjí. Ẹni kí bá sọ. Kí ló bá kàn? Ẹni ń gbàgbọ́ mo fẹ́ gbàgbọ́ ẹ̀jẹ̀ ń gbàgbọ́. Àwọn àkànṣe sí ìyàwó wa gbogbo. Àkànjí máa pa wá. Lọkùnrin ni wọ́n ìṣègbà tí wọ́n rí wọ́n ò sá. Ṣé àjẹsà kan ni? Àgbẹ̀dẹ̀ ní sùúrù. Ìbòlè wá lọ. Olórí ibú ni yín o. Ẹ wá sá ẹ wá bèbí ìgbọ̀ngàn rẹ̀ sí níbi. Wá sáré. Lúkọ̀sí fún òfin rí mi fún tó fi jẹ́ ọ̀gbìn rẹ̀. Ó ti ẹ̀jọ̀ bọ́ọ̀tù. Ẹni àwa lọ ọ̀nà. Ẹ fẹ́ rí mi. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ mọ́ bínú. Lálópé. Ọmọ rẹ̀ sọ́dọ̀ Lúkọ̀sí báyìí. Kọ́ sọ fún Lúkọ̀sí pé mo pé èmi náà ti kàn lára tán báyìí. Báà mi, ibi bàbá olóyè ò sí ní pé kájọ mọ́ ọ bọ̀ ni. Lálópé. Mọ́ lọ sílẹ̀. Sọ fún pé mo ti kàn lára tán. Ọgbọ́n. Ọ sì gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o, gbọ́dọ̀ bọ́ bẹ́ẹ̀ o. Wọ́n sùn. Ẹ dàgbọ́ wọn bìnrin. Sí ò sí. Ànílé wa ń jò. Ń jò bíi ti bò. Bẹ́ẹ̀ ni bàbá, ilé wa ń jò. Bàbá, nǹkan ló ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Sí nǹkan kò sọ̀rọ̀ ẹ̀ mi. Rárá o, nǹkan ò sọ̀rọ̀ ẹ̀yìn o, ṣùgbọ́n nǹkan tó sọnù ó lágbára débi pé nǹkan àmúṣagbára wọn ló sọnù. Nǹkan àmúṣagbára? Bẹ́ẹ̀ ni. Kò lè ṣiṣẹ́. Ó yé wa o, àmọ́ bó ṣe ní elédùn àgbọ̀ o. Ẹ wò, ṣé ó sì dàbí lójú pé ohun tó sọnù ẹ mọ nǹkan kan nípa rẹ̀? Pínrín bàbá àmọ́ ń pẹ́ ẹ dẹ́kun ẹ bá wa bẹ́ẹ̀. Ṣé kì í ṣètè obìnrin lẹ fẹ́ lò fún mi? Ṣé ṣètè obìnrin lẹ gbé wá lẹ gbé lé ẹ wá bá mi ẹ lọ tọ́jú nǹkan tọkọ yín fi ń sagbára ẹ wá pé kémi lọ yìí mọ bá yín bẹ̀ ẹ jẹ́wọ́ fún mi. Láíláí àmọ́ ń pẹ́ ẹ dẹ́kun ẹ fẹ́ lójú àgbẹ̀. Ẹ lọ bá yẹn. Ó dà níbo lọkọ yan. Bàbá láti bí ọjọ́ mẹ́ta tí nǹkan náà ti sọnù tí ilé wa ti ń yọ tá a bá gbégbá ká lọ gbé tá a bá gbàwọ́ ká mọ̀ gbé kódà tó bá ti jáde nínú ilé bẹ́ẹ̀ láti àfẹ̀mọ́jú ó di mọ́tẹ̀mọ́ mi mọ́lẹ̀ báyìí kan tó wọlé alẹ́ lẹ́ẹ̀tọ́. Ẹ wẹ ẹ̀yìn gbé kí ni tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìtẹ́ tọkọ yín fi ń sagbára ni yóò dùn ún ẹ wá mọ̀ lọ́rí ẹ wọ́n yọjú sí mi wọ́n kàn lára wọ́n ṣàlàyé gbogbo nǹkan ẹ wí fún mi èmi gbọ́ tù lọ́kàn wọ́n tù lọ́kàn. Tẹ bá lè bá wa tù lọ́kàn tínú wọn bá dùn kódà ẹ máa lọ ẹ̀yin náà ẹ máa rọra ṣe o ṣe gbọ́ nítorí tí ọ̀dà ẹ mọ̀. Ọgbọ́n ọ̀jọ́ dàgbìn ìlẹ́sẹ̀ o ìlẹ́sẹ̀ ara pé tí o mọ ìpín mi jẹ́ sí i àti pé kí n tí mo kùnrin rárá kí n tí mo kùnrin ẹ dẹ́kun. Sórí bó ṣe jẹ́ ọmọ yìí yẹn gan mo nílò rẹ̀ bó o tí ì ṣe mọ ọkùnrin kankan ìyẹn gangan ó fi tẹ́ mi lọ́rùn lè fi jó oògùn mo wá fún ẹ ní ọjọ́ méje tí o fi padà wá bá mi bí ó yá. Ó jẹ́ ti bọ́ mi. Lémi Àkànjí kan ìlú yìí kan. Mo sọ fún mi pé gbogbo ẹni tó sì ọ ló ti dẹ́mi rẹ̀ légbodò. Kí ló tún ṣèwọ àtobìnrin tó tún lọ fẹ́ lo ìtẹ́lẹ̀ ẹnu rẹ̀? Àkànjí. Ìyá Àkànjí gbogbo tẹ rí pátá ló yé mi ó sì wọ̀ mí ní ara wíwá jẹ́ kẹ́ fọkàn balẹ̀ kẹ́ ṣe sùúrù fún mi ó tún kọ ẹnìkan so mo fẹ́ pa. Ìyá wa mo fẹ́ wá rí yín àmọ́ mo máa padà wá ọlọ́mọdé ṣàgbákò
orí tí ń ṣẹlẹ̀ báyìí Àkànjí ti dẹrù jẹjẹ káàkiri ìlú. ìyá mi bí mo ṣe ń bọ́wọ̀ mi bọ̀ mo ní ó kú ẹnìkan so tí mo fẹ́ pa. Táwa ni. Àrá wa ni o. Àrá wa. Bẹ́ẹ̀ ni àrá wa ló kù tí bá ti wá pa àrá wa tán ìwà dópin ìwà tí mò ń ìwà dópin rẹ̀ gbogbo ọmọ aráyé wá sí kéde wọ́n á fi tèmi àpọ̀jù wọ́n á fi kẹ́kọ̀ọ́ wọ́n á fi kọ́gbọ́n. Lẹ́yìn àrá wa ọ̀pẹ́ nìkan. ìpẹ́ nìkankan mọ́. Àkànjí torí Olódùmarè ó ní ọmọ yọgun ìjà méje nínú ọmọ rú gàlè ibi tó ń lọ jìn Àkànjí bí ọ ń lọ jìn o ọ̀nà tó ń lọ jìn méje nínú ọmọ rú pọ̀ mọ́ ọ̀nà tó ibi tó ń lọ nítorí fẹ́ sílé ayé pọ̀ ayé ẹjọ́ sì ni ó yàtọ̀ sáyé òde òní ní nǹkan bá ní alágbára kan lo ó lè délẹ̀ bùnmí kì í ó tún rẹ̀ tó ju tiẹ̀ lọ ṣùgbọ́n òun fẹ́ kọ́ ọmọ làgídí torí pé ibi tó ń lọ jìnnà dákun ọkọ ìyá mi dákun. ìyá mi bí bá mọ̀ pé òun tẹ́ pè mí fún nu ìníjẹ́ ìníwó. lémi náà. bẹ́ẹ̀ ni ìyá mi o. torí kínú. ìyá mi ṣé mo ohun tó ṣe fún ìlú yìí ni ó dìgbà tí bá gbẹ̀san. ọ gbẹ̀san. ìgbẹ̀san ìyá mi o. wọ́n gbẹ̀san o alágbára bìkan ọ̀lẹ́bùnmí ni o ní kó o ní sùúrù kan fọkàn rẹ balẹ̀ alọ́nà rẹ jìn tí mo ń sọ fún ọ kó o mọ̀ gbọ́ dáadáa ọ̀nà rẹ jìn o. ìyá mi. tó ṣe láyé pọ̀ ju kó wá sọ pé àgídí àbíjà àbógun orí bí iyẹn kò ní. ìyá mi ń gbẹ̀san. ọgbẹ̀sán àwọn ìfẹ́ àfọgbà iní múmọ̀jẹ̀ sí kíkà àbámọ̀ bọ́ nígbà tá a bá sọ tẹ́lẹ̀ ní gbọ́ Àkànjí mo sì fẹ́ràn ọmọ ọ̀rẹ́ mi tó lọ́wọ́ yóò bá kó sí ọkàn rẹ̀. ẹ má bọ jẹjẹ tọ jẹsẹ egungun lẹbi tàpó nílẹ̀ òrìṣà jòrìṣà lọ. ẹ dákun ẹ fi èdè ní ẹ fi dẹ́kun ẹ fi dé gbogbo ara àwọn obìnrin yín ló wá bá mi náà kẹjọ wọn wò wọn bá wọn ṣe bàbá wọn pé báwọn bá gbóúnjẹ lẹ ẹ ní jẹ báwọn bomi fún yín ẹ nígbà àwọn àgbẹ̀ kò tiẹ̀ sí ní táwọn fọwọ́ lẹ́nu lé báwọn ò mọ̀ ṣe ni o bàbá ẹ dákun kí ni wọ́n ṣe gangan bàbá. n ò ní dáríjì wọn wọn ò lè mọ̀ ọ́n ṣe ngbà mo fún wọn jẹ oyè àwòdì tí wọn ò lè gbádìẹ kí ìyàwó wà nínú ilé kọ́mọ wà nínú ilé kí nǹkan ó sì sọnù ká sì máa wá ọkùnrin kan ní bẹ àjàlá ló kọ rẹ̀ ẹ̀yìn sin ajá wọ́n máa ń pè ní àjàlá alájá níbọn ó fẹ́ràn ajá yìí gbogbo ẹ̀ ló ti máa já ẹ̀ má jàlá ajá ẹ̀ wá rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ó lọ sójú pópó náà ọkọ̀ wá pa àjàlá wa ń sunkún gbogbo obìnrin ìlú wa wọ́n bí àjàlá ń sunkún gbogbo ọkùnrin wa wọ́n bí àjàlá ń sunkún wọ́n wá ní àjàlá ṣé torí ajá yìí ló fi ń sunkún ó ní torí ajá kọ́ ó nítorí ọkọ̀ ọ̀hún tí ajá gbé lọ ọ̀run ni bí eléyìí bá fẹ́ wí wá ní ọkọ̀ pàjá àjàlá bí tọ̀hún ó wí ọkọ̀ pàjá àjàlá bí tọ̀hún ó wí ọkọ̀ pàjá àjàlá ó dìde ọmọ kọ́ sọ̀rọ̀ ká mọ́ rí. ẹ dákun ẹ má tún gbọ́rọ̀ mi wọnú tí ń bẹ ńlẹ̀ yìí odidi ọmọ bíi ti bò ṣé ń tẹ́ ń wá ni àbọ̀mọ. ọmọ ni. èwo nú àwọn ọmọ bàbá. ọmọ tí ń gbọ́dọ̀ mi tí mo mú ọ̀dọ̀ ó ní o Àkànjí àbí kí ló kọ rẹ̀ bẹ́ẹ̀ ni. bàbá Àkànjí yìí sàròbó Àkànjí sí é lọ ni ìjọ mélòó l'Àkànjí ti kó nílé náà tí yóò padà wálé. ẹ̀ẹ́dà ọ̀tá ajé ni ẹni Àkànjí ó padà wálé bẹ́ẹ̀ bá ń sin adìẹ bá jáde láàárọ̀ tí ó bá wọlé lálẹ́ sẹ́yìn ò ní wà. yọ wá. bó bá ṣe pé torí ọ̀rọ̀ aṣọ agbára tèmi ni Kànìkẹ́ ni mí Kànìkẹ́ torí ó kan ó kùn gbẹ́ wọ́n ní kí ló dé tó torí ó kan kùn gbẹ́ ó níbi tí ó bọ́ sí ni ọ̀tẹ́ ńlọ́rùn tó bá tásìkò tí aṣọ agbára mẹ́wàá yóò wálé. àwọn bàbá ẹ dákun ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin náà ni mo fẹ́ kẹ́ ẹ sí pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ wọn ẹ dákun ẹ bá ń gbẹ̀bẹ̀ wọn ẹ dákun àwọn obìnrin ti ké gbàǹjarì wà báwo lóye kódà inú balẹ̀ gan odò sẹ́ńtì mẹ́lẹ̀. olóyè ṣé mọ̀ pé ilẹ̀ ti ṣú dáadáa àwọn kẹ́nìkan sì ti gbòòso lónú igbó ẹ dìde ẹjẹ máa sọ̀rọ̀ kan. ó wúwo lórí ó ta lẹ́nu ẹ má bọ jẹjẹ tọ jẹsẹ egungun lẹbi tàpó nílẹ̀ òrìṣà jòrìṣà lọ egungun jẹ egungun lọ. ó wúwo
Àbọ̀dé ọ̀rẹ́ mi. Èmi ní sí ọ́. Àti bí ọjọ́ mẹ́ta ni ti ń ṣàkíyèsí ẹ̀. Èmi ní sí ọ́. Àríkẹ́ ọ̀rẹ́ mi. Sọ́rí àwọ̀tẹ́lẹ̀ sí bàbá mi wá. Kódà mo mọ bó ṣe lọ. Wọ́n ń di ẹkùn bẹ́ẹ̀ ni wọ́n ń di kìnìún àmọ́ àwẹ̀lẹ̀ kò wá yé mi. Sọ́rí bàbá mi. Àkànjí bàbá mi. Lákọ bí àrá ọkùnrin ogun. Àkànjí má jẹ́ ń tàn ọ́. Bàbá mi láwọ̀ tẹ́lẹ̀ kan. Tí bàbá mi bá lè gbé wò bó ní tòun lóògùn bí àrùn ni kò lè ràn bàbá mi. Bàbá rẹ láwọ̀ tẹ́lẹ̀. Àwọ̀ tẹ́lẹ̀. Kò lè ràn bàbá mi o. Ìwọ ló gbé aṣọ oògùn tí bàbá rẹ̀ ń wá. Èmi náà mọ̀ pé bí Àkànjí á ṣe ṣe náà ni èmi kàn fi sọ̀rọ̀ fún un. Tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ fún bàbá rẹ̀. Ṣé o fẹ́ kí n kú ikú kóyákóyá ni? Tí n bá ilé sọ fún bàbá mi pẹ́rẹ́ yóò pa mí dànù. Jẹ́ ń bọ́ sọ fún bàbá rẹ̀. Rárá o, ṣé bẹ́ẹ̀ mo ní bàbá mi ìmọ̀ ọ̀nà tí wọ́n ó gbé gbà. Ó tẹ lẹ́nu ẹ má bọ̀ jẹ̀jẹ̀ tó jẹ̀ ṣe. Afẹ́fẹ́ ní kó lọ tó ti gbọ́ sórí tó bá fẹ́ já ṣe fún ni kó sọ fún wa ń bí o torí ìyíwọ̀n àtọ̀hún ìwọ̀n ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ní tó bá fẹ́ já ṣe fún ni kó sọ fún wa ká sì ṣe fún. Ẹ̀fọn ẹ̀fọn mo wà pẹ̀lú rẹ. ẹ̀fọn kíni. Bàbá ní gbẹ́jọ́ ṣe gùn tó báyìí la ṣe fẹ́ dáná rẹ̀ á dáná sunlé sórí ọ̀rẹ́ wa èmi ò rí nǹkan kan láàrin Àwẹ̀lé àti arákùnrin Àkànjí wọn kò sí nǹkan kan láàrin wọn sórí ọ̀rẹ́ wa bẹ́ẹ̀mi ti ń wo ọ̀rọ̀ yìí kò sí nǹkan kan láàrin Àkànjí àtàwẹ̀lé. wo bí ọ̀rẹ́ wa èyí ni ọmọ sọ o àmọ́ ìgbà tí mo ti kọjá wájú lé wọn tí mo sì fojú mi rí ojú mi méjèèjì báyìí mo fi ráwọn méjèèjì wájú lé tó ń tọ́ bọ́wọ́ nù àwo kan náà ó wá ní wọn fẹ́ra wọn. yóò dà fún má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ́ ọ̀rẹ́ mi wọ́n fẹ́ra wọn má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ́. yóò dà fún ọjẹ ọ̀rẹ́ wa ní sọ̀rọ̀ ìbẹ́ni ọlọ́pọlọ ẹ̀ ti lọ́pọ̀ tó ti lọ́jẹ ọ̀rẹ́ wa wojú mi wò ní tó bá fẹ́ já ṣe fún ni kó sọ fún mi ká sì ṣe fún. kò sí nǹkan kan láàrin wọn ẹja fi wọn lẹ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi nǹkan kan sì sọ sí mi lọ́kàn. Ó tẹ lẹ́nu ẹ má bọ̀ jẹ̀jẹ̀ tó jẹ̀ ṣe. Egúngún lẹ́bi tàpó nílẹ̀ òrìṣà jòrìṣà lọ egúngún jẹ egúngún. Mo wá bá yín ni o lórí ọ̀rọ̀ Àkànjí ni. Àkànjí bẹ́ẹ̀ ni ẹ bá ń bá ìyá Àkànjí sọ̀rọ̀ o ẹ bá ń bá ìyá Àkànjí sọ̀rọ̀ Àkànjí inú rẹ̀ lépọ̀ tí ń ṣe kì í káàkiri kìí ṣe ń tọ́ lẹ́tọ̀ọ́ kó ṣe ń tọ́ da láàrin ìlú o. Ẹ bá ìyá rẹ̀ sọ̀rọ̀ o kọ́ fọmọ rẹ̀ létí ṣe ẹ̀pọ̀ rẹ̀ níyìn. Ẹ wo ìyá mi inú mi sì dùn ṣé ọ̀rọ̀ Àkànjí tẹ́ ẹ dákalẹ̀ lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ti sọ wa náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ iná yìí ṣe mọ̀ wípé Àkànjí ìpáǹlé èèyàn ni ó dá bàbá bá sọ bí ó bá gbọ́. Ṣé wàá rí ọgbọ́ o kò gbọ́ o okùn ilé egungun ọmọ níbi ó ti fàwọ́ ẹ bá ìyá Àkànjí sọ̀rọ̀ kọ́ kí Àkànjí ọtọ́ ọmọ ẹ̀bọ sọ ń pààyàn kí láàrin ìlú ni o. Ó dáa mo ti gbọ́ tí ń ìyá mi ojú òkùnkùn ní tì í sí bára ọmọ ló ta yín ẹ wo àdúrà mi sélédùà ni pé ká a bá sọ kélédùn ó sì jó gbọ́ bóyá gbọ́ ni o àmọ́ Àkànjí ó ti sú mi. Àkànjí náà. Thank you, God bless you. Èmi ọ̀dárí ológbò sóògùn làyà panibọrí panibọfà alágbogbo lékuléku abẹ̀yìn àrò gélémọ̀gélémọ̀. Èmi àgbẹ̀ ẹ̀tàn ńlẹ̀ akọ ajá aborí koko ẹkùn abikàkà láyà. Mo dé o. Gbogbo ibikíbi tí aṣọ agbára mi bá wà. Ilékílé tó bá wọ̀ kéku ọmọ kèbí eku. Kẹ́yẹ ọmọ kèbí ẹyẹ. Kéèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn mọ́. Egungun ayé o. Èsì ìbàrún o. Ọyẹ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ọyẹ gbéra. Ẹ máa lọ dà wọ́n láàmú.
torí wọ́n ní kékeré ẹlẹ́yẹ ní sẹ́nu ṣóṣó ẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́jẹ̀ kì í jẹ́ kọ́mọdé roko òdí àgbọn adífá fún Ọ̀rúnmìlà ńgbà tí ó sólé ó sóoko àjẹ́ ilé àjẹ́ oko tí wọ́n ń bọ́rùnmìlà sọ Ọ̀rúnmìlà ń wé sọ́tà òun wọ́n ní kí ló dé tí wọ́n fi sọ́tà rẹ̀ ó ní kékeré ẹlẹ́yẹ ọ̀gbọ́dọ̀ jẹ́ ìgbín àgbà ẹlẹ́yẹ ọ̀gbọ́dọ̀ jẹ́ àjẹ́ òbàlẹ̀ bẹ́ẹ̀ ni ògbú ẹlẹ́yẹ kan kì í bà sórí igi omi bá bó bá ṣe tó fún ìjọ náà ibikíbi táwọn agbára mi bá wà tó fún lẹ́nu yín kẹ́ mọ́ ní sinmi kígi ó dákọ́ para lé kájà ojú kò pẹ̀rù ọ̀nà gbogbo ọmọdé ilé wọn ò gbọ́dọ̀ sunkún ọmú mọ́ o gbogbo kọ̀ǹkọ̀sọ̀ wọn ò gbọ́dọ̀ dún wọ́yọ̀wọ́yọ̀ èwe ayé ti wé tí mo wí lónìí ẹ̀gbọ̀rún ti gbà ọjà ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbà gẹ́gẹ́ lòrú alátakùn fúyẹ́ gẹ́gẹ́. mẹ́sàn-án ó fi mẹ́jọ dájọ́ ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ẹ̀yin abiyamọ yé ẹ gbà mí o. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àpapọ̀ ẹlẹ́yẹ dákun ẹ gbà mí. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ẹ̀yin látòrí jàgbá àtẹ̀dọ̀jọ́ kan. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ọmọ ayé ni Àkànjí. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ó tán bí ó tán ó tán ó tán bí ó tán. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi iná ń jó mi lábẹ́ aṣọ ni torí ẹ̀ mo fi wá bẹ̀yìn ẹlẹgbẹ́ mi. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ooo. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo ń jẹun lọ́wọ́ ni ìpè pàjáwìrì wo lẹ pè kí ló dé. Ó yà mí lẹ́nu ó ṣe mí ní kàyéfì. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ má bínú pé mo pè yín pé ìjàyà iná ń jó mi lábẹ́ aṣọ ni o. Ẹ̀yin ti gbàgbé ni wípé ọ̀rọ̀ àti ọ̀rọ̀ wọn kì í jọ pàdé ara wọn ni ọjọ́ tí ọ̀rọ̀ tó bá pàdé ọ̀rọ̀ lọ́nà ọjọ́ náà ni ọ̀rọ̀ ló máa gbọ́rọ̀ mi tòrótòró. Bẹ́ẹ̀ni pánsá ò fura pánsá jáná àjà ò fura àjà jìn bọ́nílé ò bá fura ńkọ́. Olè ní oko lọ. Bẹ́ẹ̀ ni o ẹ̀yin kìíní ẹ ti filé sórí òrìlẹ̀ ṣù ṣé yóò mọ̀ pàkànjí wà nù ewu bẹ́ẹ̀ bá wá gbéra kẹ́tẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀ òkúlẹ̀lẹ́jà Àkànjí ń tọ́. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Àkànjí ò fi kú ṣàfàjẹ́ bí bẹ́ẹ̀ kọ́ ọwọ́ padà bẹ nílẹ̀ ọkọ̀. Gbọ́dọ̀ kú bí ọmọ ìbẹ̀rù. Bẹ́ẹ̀ni. Ó sì ti jà àjọjà. Awo owó àjọ kú ni bẹ́ẹ̀ ni ìjà wa ti jọ di àjọjà. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ gbà mí. Afẹ́fẹ́ lílẹ̀. Ẹ̀gún ọ̀tá kì í gún ọ̀tá dẹ́nu. Gbogbo èyí tó ní ilé ayé. Ẹ ò gbọ́dọ̀ bínú sákọ̀dì dẹ́nu. Ẹ̀gún àràbà kì í gún àràbà dọ́kọ̀. Gbogbo èyí tó ní ilé ayé. Ẹ ò gbọ́dọ̀ bínú sákọ̀dì dọ́kọ̀. Ọ̀rọ̀ tó bá ń dùn ìjímèrè. Tó bá ti jẹ́nu alápẹ̀lẹ̀. Títúkẹ́ ló máa ń túkẹ́. Àkànjí ọmọ ọ̀gbẹ̀lẹ̀. Ìwọ ti jọba ọlọ́mọ lẹ́lẹ́yìn. Ikú ò gbọ́dọ̀ pẹ́. Bẹ́ẹ̀ ni àrùn ò gbọ́dọ̀ ṣe. Àkànjí ọmọ ọ̀gbẹ̀lẹ̀.
àjídìde. ọmọ bú àṣeyọrí o. bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. ayé ẹgbẹ́ mi ẹ mọ̀ sí. àṣeyọrí náà máa ṣe àwọn oníṣàṣetì. àtọ́jú ìṣẹ̀dá ẹ̀rí ọmọ gbọ́ gbogbo tí ń ṣe o kó tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ kó gbọ́ nítorí pé tí inú lẹ́jọ́ lò. àwẹ̀lẹ́ o. wọ́n jẹ́ ìyá wa. ẹ fẹ́ mọ̀ rí ẹ̀kẹ́jì létí o. ìkìlọ̀ wà nídìí ọ̀rọ̀ yìí bí ọba wa gbọ́ kìlọ̀ yóò gbà kú ọ ní kúkú yóò sì fara káṣá. ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ mọ̀ dákun ẹ̀yin ìyá kí ni èèwọ̀ ọbẹ̀. ìkìlọ̀ rẹ̀ àkànjọ tẹ́tí rẹ̀ kò máa gbọ́ mi o ọjọ́ kọ́jọ́ tó bá bá àwọn jàkàrà egún ikú ni o. àṣẹ ẹ̀yin ẹgbẹgbẹ́ mi ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ lọ fọkàn balẹ̀ sákàrà eégún kò ní í jẹ. ìgbọràn sọ̀jẹ̀bọ̀ rúru lọ o. bẹ́ẹ̀ ni ó dẹ̀ṣẹ̀ ó dẹ̀kun. ó dìmúlẹ̀. ẹyẹ dákun ẹgbà mi Àkànjí o kò gbọ́dọ̀ rùn. èmi máa dákẹ́. ní kí ni fi ṣe kí ni. pé mo ránṣẹ́ sí ọ ó sì wá ó yẹ ń jàlù kí n máa jó ni. ṣé bí mo máa ń wá tẹ́lẹ̀. tó bá jẹun ni o kì í wá. ọ̀rẹ́ mi dání o mọ̀ pé torí Àkànjí ló ṣe ráyè tààyàn la. ṣé fi pàdé mi síbí ni. tó bá jẹun tó rò ni bó ṣe jẹ́ gan ni. wo jẹ́ ń sọ fún ọ gbogbo ohun tẹ́ ẹ rò bí ó ṣókùnkùn wo inú mọ́lẹ̀ báyìí ló wà kedere àwa ti mọ̀ ṣebí Àkànjí a ti mọ̀ pé ó gbé aṣọ agbára bàbá rẹ̀ sá lọ. èmi ní í ṣe èmi ní í ṣe. ọ̀rẹ́ wa mà ti bínú lọ. kò ní bínú lọ kẹ̀ yóò bínú lọ ìgbà tó ti mọ̀ pa àti mọ̀ òun lójú tì í wo má jẹ́ ká wá pẹ́ jáde ká máa lọ. lóde tó dorí kò dùn báyìí Àkànjí ọ̀dà mi náà ni. ìyá mi ẹnì kankan ṣe mí ẹ̀yin gún lè ṣe mí. èmi bẹ́ẹ̀ ni. ni mo ṣe pọ̀. ìyá mi ẹsìn wò mí rìn kí a sì ń jẹ mí lọ́tún lọ́sìn mo ní kẹ́ ẹ wó mi lágbára ẹni ò lè wó mi lágbára ìyá mi. mi lágbára kankan. ṣé o bí ìpínlẹ̀ mọ́ pàjẹ́ ní ìyá mi. ẹ wò ìyá mi tí ẹ bá fẹ́ kí gbogbo aráàlú mọ̀ pàjẹ́ nìyí àfi kẹ́ ẹ sọ mí dọkùnrin ìyá mi o. àkàrà eégún lélẹ́gbẹ́. táwọn ìyá Àkànjí abiyamọ ó bímọ mẹ́sàn-án ó bí mẹ́jọ dájọ́ ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ rùn. àbí wọ́n l'Àkànjí. wọ́n ní mo kò á máa lápèjúwe pẹ̀kí mo kò bàrà mo yá onítọ̀hún níbi tí ó yà sí ni wọ́n ní ojú ní í ṣonígbọ̀wọ́ orí gògóńgò ní í ṣonígbọ̀wọ́ ọ̀nà fún àtàpàkò ní í ṣológì ní ìka Àkànjí o ọ̀fẹ́ ẹ̀dá lágbára ọ̀fẹ́ ẹ̀dá kọ́ ní ènìyàn ọ̀fẹ́ máa rìn kílẹ̀ ó máa rọ́ kí tẹrú tọmọtọ bá ti jòyè kí wọ́n máa kí ọ lọ́tùn kí wọ́n máa yẹ ọ sí lọ́sì a ò ní mólè a máa yan wo ní Àkànjí ẹ̀ẹ́dẹ́ arínájà ńlọdẹ yìí o okòkò mẹ́kí ọ máa jí mu tábà oògùn èmi ò gbórí olórí wa tiẹ̀ mọ́rùn èmi ọ̀gbárúgbó alárúgbó lọ́nù ìgbẹ́ lọ rèé sóògùn láyà nítorí ọjọ́ ogun bá lé ẹ pé kálárúgbó parúgbó tiẹ̀ mọ́ òtò òpòrò ni mí èmi ọmọ asíngbẹ́rẹ́ ogun sẹ́yìn ojú apètè ìjà bẹ́ẹ̀ ni tó ti mọ̀ tẹ́lẹ̀ wọ́n sọ ọ́dà kọ ní ènìyàn wọ́n jẹ́ kọ́ ọmọ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìjì afẹ́fẹ́ ní fẹ́ yẹ́rìyẹ́rì
ìjì níjà tí ń káni nílé káni lówó káni láṣọ lọ èèyàn tó wọ tiẹ̀ sọ́rùn òun ṣàfihàn wọ́n mú ọdẹ́gbọ́ dúdú tí ń bẹ lẹ́kùnlé Olódùmarè àwọn ẹlẹ́yẹ ló tọ́jú ọ̀hún dó àwọn òkú ní bá wọn nà débi tí wọ́n ti ń kọ́lé ọmọ aláṣejù sórí òfurufú gágá tó wọ́n mú ọrùnkún olómi ọlọ́rẹ̀ nájà bẹ́ẹ̀ wọ́n mi ọgọ́gbọ̀n ọ̀nà lálá kì í sọ. ẹ̀wòyá àkànjí abiyamọ ó bímọ mẹ́sàn-án ó bí mẹ́jọ dájọ́ ẹ̀yìn yẹn. mo ti ṣẹ̀yìn kódà mo ṣẹlẹ́dàá yín pẹ̀lú. ó sì á ṣe mí ó ní tẹ̀mí ò ní ṣe lẹ́dàá mi. ẹbí mi mo bí ọ àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀ wọ́n ní gbà lé àwọ̀ àwọ̀ ní í ṣe àwọ̀ lé àwọ̀ àwọ̀ ní í ṣe ọ̀nà wàhálà tó fi ṣẹ̀mí ẹbí mo bí ọ. bàbá mi àwọ̀tẹ́lẹ̀ tẹ̀ ń wá Àkànjí ló gbé. wọ́n bù kán ìjàmbá bóòlù Àkànjí ó sì gbé Ọlákànjí ló gbé bóò ni Àkànjí ṣe mọ ìwúlò agbára aṣọ mi tó fi wá gbé. ṣebí nígbà tí èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ṣe lọ. wọ́n ń di ẹkùn bẹ́ẹ̀ ni wọ́n ń di kìnìún àmọ́ Àwẹ̀lé kò wá yé mi. ṣé orí bàbá mi. Àkànjí bàbá mi lákọ bí àrá ọkùnrin ogun Àkànjí má jẹ́ ń tàn bàbá mi láwọ̀ tẹ́lẹ̀ kan tí bàbá mi bá lè gbé wò bó ní tòun lóògùn bí àrùn ni kò lè ràn bàbá mi. bàbá rẹ láwọ̀ tẹ́lẹ̀. àwọ̀ tẹ́lẹ̀. kò lè ràn bàbá mi o. Olùkànjà ó ti wá jòyè ẹranko létí fojú ìdọ̀dẹ̀ náà. wọ́n ló ṣe náà ilé ọmọ adìẹ dẹ́tù bó bá ṣe bí àparò yọ ọba yín ọkọ lọ. ọ̀dà Àkànjí gbé lọ kò sì béèrè ọmọ pé kàkà kí ọba lòún ní bí ẹ bá gbé kàkà kí ọba níbo ni ó ti fún. ọkọ̀ wájú sí ni mo ti ta ọkọ̀ ẹ̀yìn sí ni mo ti jẹ lọ́fà ó ti tẹ̀lé nìkan ó tẹ̀wọ́ ara nìkan. bọ́jọ́ bá yọ akárí ayé bóòrùn bá ràn akàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n àpáyọ̀ntọ̀gẹ̀dẹ̀ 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 àjẹpọ̀ntàdán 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 bọ́jọ́ bá yọ abọ́nà wá àjà tí ò lọ́mọ́nú kì dólòṣà lóhùn máa bọ̀ máa bọ̀ máa bọ̀ ìwọ́dà. Ọ̀kàrẹ̀ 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 wòmí Àkànjí iyùn lọ ń wò lọ́wọ́ mi yìí o atakere ni kí n sọkò ojú òkíní kékeré ni adìẹ tó bá mọ kíní kò ní rojú ráàyè ṣe tiẹ̀ ọjọ́kọ́jọ́ ìgbàkígbà àsìkò kásìkò tó gún bá lé tó wo wájú báyìí tí ò yí ọmọ tó wẹ̀yìn tí ò yí ọmọ tó wá bára rẹ láàrin gbùngbùn ogun ìgbà náà ni kò lo iyùn yìí sọ́wọ́ ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá sàn nǹkan fún àbó ṣépè fún àbó dojú ìjà kọ lẹ́sẹ̀kẹsẹ̀ ìhun tó bá ti sọ yóò mọ̀ ṣe àṣẹnu ọká níbẹ̀ lẹ́nu ọká àṣẹnu èrè mi lẹ́bẹ̀ lèrè ńgbà lọ́ọ̀ mi kò kì í dọ́wọ́ ẹni ká tánú o máì tí kí ni sí ọ gbà tó gun bá lé ni mo wí fún ọ ogun ò tí ì lé lásìkò yìí ngbà ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ èyí tá a wí fún ìlànà la fi ń ṣogún èyí tá a wí fún ikọ̀ ló fi ń ṣọgbọ̀n èyí tá a wí fún oníyaya ló fi ń ṣàdọ́ta ló fi ń bújùbújù kẹ èyí tá a wí fún yéreko àgbà àṣẹ láwọ ọgbọlọ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀. látàárọ̀ kí lẹ wá ń ṣe ìyá àdìgún ìyá àlàbí ẹ mọ̀ gbà mí ní pé kákọ̀rọ̀ kàkà ṣe bẹ̀ lásán. ẹ lẹ bàbá ẹ wò ẹ sọ fún gbẹdọgbẹdọ Àkànjí kó sọ gbígbẹ ọkọ ọba gbẹjẹ aládìí kí ló lé náà tèmi ṣe oògùn lọ ní kó wá kọ lọ́dọ̀ yín kí ló yẹ kó pé obìnrin olóbìnrin ló ń lé kí gbogbo àbà
kò tún wá gómìnà kankan lé wọ́n yáfẹ́ sẹ́nà tèmi kémi tí kò pé mi ò fẹ́ sílé àṣàbí tèmi nìkan òun ló wá ń lé kiri ẹ wo ẹ kìlọ̀ fún gidigidi ni o bẹ́ẹ̀ bá ilé kìlọ̀ fún mo máa ń sùn tí mo máa ń yán tí ìfisù rẹ̀ gún o bàbá ẹ kìlọ̀ fún ni o bínú bá bí mi mo lè ní kó dàdó. ẹ wo mi ọba ẹ wo èmi ò pẹ́ sọ̀rọ̀ mi nínú oògùn burúkú bẹ́ẹ̀ lọ́wọ́ wa àṣàkẹ́ ni mí o wọ́n sì ti géètì mi lọ tẹ́bà tètè bá sọ̀rọ̀ tó láwọn ògbà pa iná lóògùn tó sì kú dànù ni. òun lẹ ti gbọ́ òun o kẹ́ ẹ kì í nà dáadáa kẹ́ ẹ fà á létí mi tó ti ń gbọ́ àfàìmọ̀ ẹ fi ṣàwátì. kẹsẹ bíbẹ ìbọn. ẹ dúró ẹ mọ lọ ẹ ṣe dúró kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí yín lápò àbẹ́ ẹ ya wèrè ni ẹ wá ń pariwo mọ́ mi lórí inú ilé mi láì gbèsù bẹ̀bà bẹ́ẹ̀ bá tiẹ̀ mí sì gidi lẹ́ẹ̀dẹ̀ yìí níbi tá ẹ ti sọ kalẹ̀ rè tí ó mọ jó báyìí tẹ́sí mọ kó jẹ padà àbí wèrè làwọn eléyìí ni ẹ gbà mí eléyìí sọ pé òun ò gbọ́ pa ó láṣàkẹ́ lòun wọn ti gé tí òun lọ ó ṣe sọ̀rọ̀ àrẹ dọ́lọ́ládé tó fẹ́ gbọ́mọ lọ ẹ mọ̀ gbà mí ẹ ti gbàgbé ni Àkànjí tẹ̀ ń wò ó ti dà pátápárà tí ń parẹ́ làdúbà iná kékeré ni tí ò ṣe é mú ṣeré fẹ́nikẹ́ni ejò kékeré ni tí ò ṣe é dè lámùrè bọ́mọdé bá kojú rẹ̀ Àkànjí mo fẹ́ kó dálé gbogbo bá gbàlagbà bá dùbò rẹ lọ́nà mo fẹ́ kó ṣẹlẹ́gun ẹ̀yìn ẹ mọ̀ pé Kúté òun làkànjí ni Kúté ọmọ àṣà lóògùn òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ mọ́ ṣọmọ Kúté bẹ́ẹ̀ bá ṣe òòṣà tẹ́ ẹ bẹ òòṣà agbowó òòṣà agbòbì àmọ́ Kúté agbódìdí orí láwọ̀ ẹni ooo ẹ ti wá tọ́ka ní rùmọ́lẹ̀ báyìí wọ́n jẹ́ kẹ́ ẹ rí jọ̀ọ́ká ẹ ti tejò ní rùmọ́lẹ̀ ẹ rí jẹjò ajá yín ti tẹnu bẹ̀gún igbó sọ lẹ́nu ẹ̀ olókìní yín tó lòun ó pè Kúté ni tójú tẹnu ẹ̀ báyìí ló wọ mi. Àkànjí máa dáná yá wọn. táwọn ya Àkànjí yá n ò ní ìyá alájẹ n ò lẹ́nu kankan tí wọ́n lẹ́kọ̀ọ́ pa ọgbọ́n ǹdẹ́ kó wájú mi gbogbo ohun tó ń sọ ohun kò kì í ṣe tọ̀dọ̀ mi rárá ǹdẹ́ kọjá kó láàrin ọ̀sán àlejò ń jòkó. bàbá mi ń lé ìdíje òun lé ìdíje bẹ́ẹ̀ bá ti ṣàlàyé ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ yín fún mi ń lé ìdíje. mo lálàá ni ẹ mo rí nàkìnà tí bá wọlé tọ̀ wá wá ká ń láṣọ òkè adọ̀ ìjọ ṣe nǹkan tóbìnrin àtọkùnrin mọ̀ ṣe tí ọkùnrin àtọbìnrin bá dẹ̀ ṣe nǹkan ṣe bí ọmọ náà là á fi bí bá fọmọ òun fi bọ́kùnrin bàbá kàyí ìbáyọ̀ bó bá kọ ọmọ òun mọ́ lọ́wọ́. ṣé o gbọ́dọ̀ nà kí ràn mí rí ni àbí ọlọ́mọ ẹranko ń bẹ̀? ọ̀fẹ́ mú wálé alárànrán nù àwọn èrò ọ̀tá sọ fún mi pé ẹ mọ̀ jẹ́ fẹ́ mi ìlú ọ̀gbìn àkàrà egun lélẹ̀gbẹ́. táwọn ya Àkànjí abiyamọ ó bímọ mẹ́sàn-án ó fi mẹ́jọ dájọ́ ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run Àkànjí o kò gbọ́dọ̀ kú Àkànjí o kò gbọ́dọ̀ run ẹ̀yin abiyamọ yé ẹ gbà mí o Àkànjí o kò gbọ́dọ̀ run. ọ̀rẹ́ mi lọ ṣeré díẹ̀ ni. ìyá mi náà ní kí n súwé lọ náà àbàrò dáwọn ọ̀rẹ́ mi ni. ọmọdé Àkànjí ọmọ orò tí mògì tútù ọmọ àṣẹ tí mo ní kan ọmọ akẹ́sí kùn bí àgbà ọ̀kàrẹ̀ ọkọ mi agbára ti dé. bẹ́ẹ̀ ni ìyá mi agbára ti dé ìyá mi. agbára ti dé. Àkànjí ijọ́ kìíní àná wọn á pè wọ́n mọ̀ pákọ̀jì ti yàtọ̀ sákànjì mo ti lóògùn ìyá mi. oyè mímọ̀ fúlànà tó dé ìjọ rántí gbà fúnra lọ́dọ̀ àrínájà. ìfúra. kí ni jẹ́ fúra ìyá mi. àrínájà kù díẹ̀ káàtó ó yẹ kó sọ fúra fún ọ agbára tó rú ọ ó ní fúra. olóyè ò sọ fúra fún ìyá mi. wo Àkànjí wàá padà lọ́dọ̀ àrínájà ó ní láti fún ọ ní fúra o. ọ̀dọ̀ àrínájà. èmi ó dé báyìí sì dúró ẹ rọra níbo lẹ wá ń kánjú lọ. àyà mi kí ló ṣẹlẹ̀. mo sì ń pè é ẹ̀dá oúnjẹ tó yẹ jẹ ẹ̀dùn ẹ sì ń kánjú ń bẹ wá ń kánjú ibo lẹ ń lọ. bí mo ti ṣàlàyé fún ọ
sọrí ibi tí mò ń lọ yìí dandan mo gbọ́dọ̀ débẹ̀ wọ́n ní máa fọkọ mi dáná ọjọ́ kan nìyẹn kọ tí n bá sì débẹ̀ tí wọn ò bá fẹ́ wọ̀n kú èmi gan wọn ò ní gbà láàbò mẹni tó ní. léṣe à ń kánjú ilẹ̀ tí ẹ̀ dáhùn ló gbogbo tí mò ń bá iṣẹ́ ẹ̀ dáhùn lóhùn. àfi kí n débẹ̀ àfi kí n lọ ọtí gbọ́ n ò ní farabalẹ̀ ká bá tẹni jẹ́ ó bá tèmi jẹ́ ọtí gbọ́ ẹ dilé mú wọn bọ̀ sọ fún ìyàwó rẹ̀ ẹ má kó lé béèyàn bá béèrè ní tí ò bá lè dúró ẹni ó padà wá ẹ ti gbọ́. ayélujára oògùn o oògùn mẹ̀kí ọmọ ajímọ̀ sábà oògùn. akọ̀jí o ọkùnrin ló ké sí o yóò dà fún ọ àṣẹ kí o sí mo lọ́dà. àsìkò tó àti lọ ilé bàbá mi ni àjò lè dùn kó nílé má relé. bẹ́ẹ̀ni ó kárí ẹ̀yìn nǹkan ò ní sí ọ ọ wà lọ rí ọ bọ̀ rí wọ́n ní ọwọ́ rí iyán ọwọ́ súnké àtàǹpàkò rábàdo òjò ṣẹ́múlú kúmùlù adíá fún ẹsẹ̀ kan ṣoṣo gbèyí tí ó mọ tójú ọmọ ẹ̀ sókè àjà torí ó ní kú tó wọlé awo kò bá wo kèrègbè òfìfo ẹ kó àrìndànù ọ lọ rí ọ sì bọ̀ rí nǹkan ò ní ṣe ọ wo ló gẹ́nẹ́tẹ́dì ẹ tó kó wọ́n bọ̀ ń lọ́ọ́ fi lọ ọ́ délé yín láyọ̀ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ọ̀kàrẹ̀ èmi náà ní mo níbi tí mò ń lọ ọtí gbọ́ ọ̀kàrẹ̀. ayélujára o gẹ́gẹ́ bí mo tẹ́ wí fún mi iyùn owó mi iyùn agbára ni. ẹ̀yin ṣebí mo sọ fún yín pé tógun bá tógun ọjọ́ àpàjùbà ńlá rántí àdá ọjọ́ ogun bá lé ńlá rántí bàjẹ́ agbára mo ní tógun bá ti lé ní kó máa lò lẹ̀kẹ̀ yìí tó o bá rẹ́ni tó o fẹ́ dojú ìjà kọ. lóòótọ́ ni arínájà ẹni tó bá dí gágá tó dí gàgà fún mi kò sí ẹ̀dá kan tí bá kọjú bọ̀ mi bọ̀ tó ní ìwọ̀n. arínájà òfin o kò ń sunkún rẹ ni olóore mi ni o aláàánú mi ni ẹ iṣẹ́ ìdájúbọ̀ ìdàpọ̀ lọ́wọ́. àkàndé ẹ̀dí wọn ni ẹ balẹ̀ mi ẹ balẹ̀ mi àkàndí ìbú ẹgbẹ́ mi ò pẹpẹ rẹ̀ àkàndí ìyàwó mi dà ìyá dùdú èèwọ̀ ni balẹ̀ mi ẹgbẹ́ mi. èmi máa ti parí lọ́jà dànù. àwọn ọmọ yìí bá nǹkan jẹ́ àkànjì. ìyá mi tí ò wá sí ìyá mi. àwọn parí lọ́jà àwọn ọmọ yìí ti bá nǹkan jẹ́. mi ò mọ̀ pé ẹni tó mọ̀ àti dé olúlògùn ló mà ti lọ rẹ̀ ni. àkànjì ọyọ parí lọ́jà ọba kúra ọmọ yìí ti bá nǹkan jẹ́. wo àkànjì mo rí láti wá nǹkan jẹ́ sí ọ̀lẹ́ bàbá mi àkànjì. láwọn ìyá àkànjì abiyamọ ó bímọ mẹ́sàn-án ó fi mẹ́jọ dájọ́ ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. àkànjì o kò gbọ́dọ̀ run àkànjì o kò gbọ́dọ̀ kú àkànjì o kò gbọ́dọ̀ run ẹ̀yin abiyamọ yé ẹ gbà mí o àkànjì o kò gbọ́dọ̀ run àpapọ̀ ẹlẹ́yẹ dákun ẹ gbà mí àkànjì o kò gbọ́dọ̀ run ẹ̀yin látòrí jàgbá àtẹ̀dọ̀jọ́ kan àkànjì o kò gbọ́dọ̀ run ọmọ ayé ni àkànjì àkànjì o kò gbọ́dọ̀ run àkànjì o. bọ́ọ̀mù bọ́lá ìta òkú ládùúgbò orin tí èmi àti bàbá mi ṣe fún ọ ó sì fojú olóore rẹ ó sì fi kú kí. dẹ́dẹ́dẹ́dẹ́ awẹ́lẹ́ mo wá pa ọ ni ní kọ̀ọ̀kan pa ọ náà kí tó pa bàbá rẹ. ní ìwọ bẹ́ẹ̀ ni mo sọ. ó wá pa èmi ó sì pa bàbá mi tó ti gbàgbé ni mo jẹ bọ́tí tí mo fi inú ìwọ́sẹ̀ lẹ́ àgbà òkété ní kórè òkìtì ṣe yẹ̀wò àti fẹ́ fún ọ̀kọ̀rà nìkò nígbà tó ń jagun kóyèkóyè ó ní kí ẹ má kó mi níye tèmi lọ torí kọ́nà ní sọ́kọ́ tuntun àtàkàdé ní tẹ̀sùmọ́ rẹ̀. dẹ́dẹ́dẹ́dẹ́ dákọ̀ nífọ̀ dákọ̀ lẹ́nu níbo lórí lọ sí wí fún mi. níwọ yóò kù díẹ̀ kí àwọn yọkun lójú àwọn oníyèlú yọkun yóò máa kù díẹ̀ ni yóò kù díẹ̀ kí ìka wọ ìwé ètù ìka onílé ìwé ètù yóò máa kù díẹ̀ ni yóò wá kù díẹ̀ kí ìwọ kìíní burúkú ìrí èmi àti bàbá mi mú yóò máa kù díẹ̀ níwọ nífojú ẹwà rẹ fún gbàgbé. àwẹlẹ o abapá wí ni abẹsẹ wí ni ìwọ bá lọ. ní ìwọ pẹ̀lú tani àti tani wájú tani. àtàtàrà àyètàrà ìgbé òǹdàdẹ́nìkà ìgbé kọ́là méjì sẹ́yìn wọ́nọ́wọ́nọ́ ojú ọ̀rọ̀ àjọkọ mi òṣìwọ̀ta ẹ̀fẹ́ yọ̀dọ̀ lọ́gbẹ́gbẹ́gbẹ́ ọ̀dọ́gbẹ́kọ̀ tó bá
bú lọ́wọ́. wọ́n yí báyìí wọ́n wá pẹ́ làwọn èlé. ó wá pa èmi àti wọ́n wá pa bàbá ẹni. nílé wa. yín kọ̀kọ́ pa ẹ ná kí tó wá pa bàbá rẹ. ìgbà ìka parapọ̀ wọ́pọ̀ ìkàmùdù bẹ́ẹ̀ sì ni ìgbà ìwé parapọ̀ wọ́pọ̀ bọ́mubọ́mú oṣù ilé ìkọ́ ọlọ́ni o àjẹbí ìkọ́ ọlọ́ni ajẹbọlọ́gùn ìlú ìkọ́ ọlọ́ni òrìṣà bàbá mi ò ọkọ̀ ọlọ́ni níwọ̀. bẹ́ẹ̀ni olùpaná ọjà paná pàrọ̀pàrọ̀ ní sọmọ pàrọ̀pàrọ̀ ó yẹ gbàsẹ̀ ilẹ̀. níbo ìwọ àti tani níwájú tani ó ti gbàgbé pé àgbẹ̀dẹ ló ń bá fọ́ọ̀hún ni níwọ. ó ti tètè àjẹ́. kéèyì kú ọbẹ̀. alẹ́ mọ́ ọ lónìí ìwọ ọ̀rọ̀ pé dábàá ní kámúlì ọ̀la làámú òní máa pa ọ̀la máa pa ẹnu lẹ́sẹ̀ fi pàkùn lójú ọ̀nà ọmọ ìláyà o táǹgù yẹn fún ọ tó ní tọ́bi òṣòro. bàbá ẹ láyà mo láyà àyájọ́ ìyá lọ ìwọ. wọ́n jọ mọ̀ pé sẹ́pà aláwọ̀lú arìnrìn oyè wọjà ẹlẹ́dàá mi lọ́dá mi tẹ́rù tọmọ ní ronú ibi àtẹ̀wé àtàgbà ní yọ̀ ọmọyọ̀ ńjọ́ tí kú bá wọ̀lú ọjọ́ tí kú bá wọ̀lú ọjọ́ náà ní gèrègèrè mú ọ gèrègèrè mú ọ ìwọ abájọ. èèwọ̀ mo tà tù. olùsọyè o olùsọyè ẹ̀làsọyè ẹ̀sọ ètèmí lónìí o ikú kò ní mi pa èmi àkànjí ni. kọ́bẹ̀ fún akíṣe ló bí arúdú ló bí akíṣe òòsà lọ́gbọ́n máa akíṣe mọ́ yìnbọn èpè ní sọmọ bíbí wọn ń lo àwọn ẹ̀gbá mọ̀ ń bọ́ Ọ̀rúnmìlà sọ̀tẹ̀ mọ̀ ń bá sọ̀tẹ̀ Ọ̀rúnmìlà pa ọmọ kan rèé ránṣẹ́ lé. ìrọ̀lọ́ ọkọ mi là bá dún agodo ń gbé mi lọ fẹ́ yìí rẹ ní ọ̀dà jẹun arọ̀ ọ̀sẹ̀. mo fẹ́ bí ọ̀sẹ̀ mo fẹ́ fún ọ lórúkọ lọ rèé ra ìwo ẹ̀sìn wa ẹni bá sì fẹ́ ra ìwo ẹ̀sìn yóò dọ́rùn alákìjì torí ìrẹsì kẹ́yìn ní ọ wà máa lọ lé yín báyìí ọ lọ gbowó tó fi ra ìwo ẹ̀sìn wa ń bẹ̀ ọgbọ́n ọ̀yá ọ̀lọ́ àgbádé ọ̀ dẹ̀ndẹ̀ mo ní òrìṣà tá a bá ń bọ tá a bá fi hàn mẹ́ni kì í pẹ́ parun àwọn kan bọ̀ wọ́n ní atakóró wọnú àdó kan ò ní gbọ́mọnú rẹ̀ wọ̀bẹ̀ bí tèmi kọ́ o torí bí atakóró wọnú àdó tèmi ṣe ń jáwé mò ń já tọmọ mi bí mo ṣe ń wa egbò mò ń gba tọmọ mi ọ wà gbó ọ̀tọ̀ ọ̀fọ̀ pawú ọ̀wọ́ fèrè gidi òbí òní mọ́lẹ́ sọ̀rọ̀ tì ẹdun ní sọmọ onílé òwe ní sọmọ ọlọ́pàá lókè ní káyé sí òwe náà mọ ọba ní ìṣáájú òbí lẹ́bọ̀lógún ní pé ọ̀gá. kò gbọ́dọ̀ kú Àkànjí o kò gbọ́dọ̀ run Àkànjí o kò gbọ́dọ̀ kú Àkànjí o kò gbọ́dọ̀ run ẹ̀yà bí ọmọ yẹn gbà mí o Àkànjí o kò gbọ́dọ̀ run àpapọ̀ ẹlẹ́yẹ dákun ẹ gbà mí Àkànjí o kò gbọ́dọ̀ run ẹ̀yìn látòrí ìjàgbá àtẹ̀dọ̀jọ́ kan Àkànjí o kò gbọ́dọ̀ run ọmọ ayé ni Àkànjí Àkànjí o kò gbọ́dọ̀ run Àkànjí o. Àkànjí káwọ́ fún ni ká gbọ́ àwòwọ́ nílé alára ká sọ̀rọ̀ fún ni ká gbà àwòwọ́ lókè ìjìrò a lè fọ́ àfọ̀gbà nínú ọmọdé tó wà bámọ̀ bọ́nú mo sì rí fákànjì tó ó mà ṣe o nídùmarè ìdánwò rẹ nígbà arógun àkúfánú tí mò ń wò yìí ọgbọ́n. Àkànjí àjàdọ̀ fún ìbí òkè ẹni rẹ lọ ó ti dá. Àkànjí nígbà tí wọ́n tiẹ̀ wá pè mí lé bákànjí kú mo nírọ́ ni. ìyá wa ìlè parọ́. ẹni a wí fún ọba jó gbọ́ ẹni a sọ̀rọ̀ fún ọba jó gbà Àkànjí. ewéwó kò lè dìde. ìlú àtòwò díẹ̀. omi ìlú tiẹ̀ nísìnyí kò ní sí wàhálà. ó kú tìbọ̀tìbọ̀ ni. tó bá wá jí nǹkan nílò ní ló jí. bẹ́ẹ̀ni yóò ṣe wá jí yóò ṣe wá jí tiẹ̀ lé jí. ó ti lọ sí ó ti. ìyàwó ẹ káàbọ̀. akọrin yan yá wa. Elédùwà ṣeun.
mọ̀ pé yẹ̀yẹ́ mi ni wọ́n ṣe ẹlẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin yìí mú yẹ̀yẹ́ mi tẹ́ ẹ wá ṣe ẹni fara rẹ lọ. ẹ̀yin ìyá mi o. kí ló ṣe? ìyá wa. Àdèmọ́kànjí ti kú èmi mọ̀ pa gbogbo olùgbà. ìyá Kànjí. nígbà tí mo wá jájẹ nǹkan tèmi nǹkan ṣàjẹ́ ni. pa gbogbo yín dànù ni. àjẹ́ ni níjọ́. Ó bímọ mẹ́sàn-án ó bí mẹ́jọ dájọ́ ẹ̀yin ẹlẹ́yẹ dákun ẹ gbà mí ọmọ kan tó kù kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ẹ̀yin abiyamọ yé ẹ gbà mí o. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àpapọ̀ ẹlẹ́yẹ dákun ẹ gbà mí. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ẹ̀yin látorí jàgbá àtẹ̀dọ̀jọ́ kan. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ọmọ ayé ni Àkànjí. Àkànjí o kò gbọ́dọ̀ run. Àkànjí o kò gbọ́dọ̀ kú. Àkànjí o kò gbọ́dọ̀ run. Ó tán bí ó tán ó tán ó tán bí ó tán. Àkànjí wọ́n ní ó mẹ́sẹ̀. Ó ṣe tọ́jú ẹ̀ lójú. Ẹni àwí fún ọba.